Easter is a time of sober reflection and deeper understanding of our faith in the risen Lord. It's just a lot more because Jesus Christ rose from the dead. Though àsìkò challenges tiani, it's like a time of examinations. See, when you see an authentic student during the times of examinations, that is the time for you to bring forth all that you have been taught and put it into use. So the time we are now, this end time, most of this time of corona issues is a time of examinations. And I decree by God's mercy, you shall come out in flying colors in Jesus' name. So àsìkò Easter díẹ̀ àsìkò tí ó yẹ kí òye ìgbàgbọ́ wa kó yé wa dáadáa. Orin yẹn kan sọ, I want to take this song. Praise the Lord together, singing hallelujah, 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 hallelujah. Praise the Lord together, singing Jesus is alive, Jesus is alive, hallelujah, Jesus is alive. We praise the Lord together, singing Jehovah Rapha, Jehovah Rapha, our healer, Jehovah Rapha. We praise the Lord together, we sing Jehovah Jireh, our provider, Jehovah Jireh, our provider, Jehovah Jireh. Amen. So, friends, àsìkò yìí ó jẹ́ àsìkò tí nǹkan méjì máa ń ṣẹlẹ̀. Now, tá a bá wọnú ìwé àwọn ìhìnrere, nínú ìwé Lúùkù ni, nínú ìwé Máàkù ni, nínú ìwé Jòhánù ni, àti ìwé Mátíù, wọ́n sọ fún wa ní ohun tó ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi tó jíǹde. Ohun tó ṣẹlẹ̀ ohun méjì ni mo fẹ́ ká kíyèsára. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ayé ti wà báyìí, ohun méjèèjì náà ló dẹ̀ ṣẹlẹ̀. Ohun àkọ́kọ́ tó ṣẹlẹ̀ ni pé àwọn Màríà, ẹ jẹ́ kí n kà nínú ìwé Mátíù 28, ẹ jẹ́ kí n kà nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti wà pẹ̀lú Jésù lọ́jọ́ pípẹ́, wọ́n ti lọ revival, wọ́n ti lọ crusade, wọ́n ti lọ seminar, wọ́n ti lọ, ṣùgbọ́n nígbà tí ìjìdé, nígbà tí ìdojúkọdé, tí a pa Jésù Kristi, nígbà tó wá di àsìkò ìrònú àti ìbànújẹ́ ọkàn wọn, ìjẹ́ ìjẹ́bọ̀ pé wọ́n sọ ìgbàgbọ́ nù. O gbọ́dọ̀ sọ ìgbàgbọ́ rẹ nù ní àkókò tí a wà yìí, nítorí wípé ìgbàgbọ́, the reality of faith is constant. Faith is a constant thing. Faith is a constant thing. Faith is not a thing you exercise when it is easy. Faith is a thing you exercise when it is not easy and when it is easy. So àwọn ìwọ̀nyí ẹgbẹ́ kankan tí wọ́n sọ fún mi lásìkò ìgbà tí Jésù kú tán, tó dàbẹ́ ni pé wọ́n ti tó ń yẹ̀yẹ́, tó dàbẹ́ ni pé gbogbo àwọn èèyàn wọ̀n pé kí ló tó wá kù wọ́n kú, ẹ̀pọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní òpin ọjọ́ ìsinmi àrídì ní Yorùbá, ní ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí í mọ́. Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà. Wọ́n tó wá wo ibojì, wọ́n mọ̀ pé Jésù àwọn táwọn gbàgbọ́ ó kú lóòótọ́ ṣùgbọ́n bí tá gbèsè lélẹ̀, wọ́n tó trace Jésù wá, wọ́n gbàgbọ́ nínú Jésù. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sì wo ilẹ̀ rírú ńlá kan ṣẹlẹ̀ nítorí áńgẹ́lì Olúwa tí ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò ní ẹnu ọ̀nà, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mànàmáná, aṣọ ẹ̀ sì tún funfun bí ẹ̀kọ́ òwú. Nítorí ẹ̀rù rẹ̀ àwọn olùṣọ́ wárìrì, ó sì dàbí òkú. Ṣẹ̀gbọ́sẹ́bà wọ́n wá láti wá fi ẹ̀mí wọn nílẹ̀, fi ẹ̀mí wọn wéwu. That is the essence of faith. Faith is a constant thing. Kò ń ṣe torí pé mi ìlówó lọ́wọ́ mi nígbàgbọ́ mọ́, náà torí pé mi nílera mi nígbàgbọ́ mọ́. Tó o bá ti gba Jésù gbọ́ lóòtítọ́ àti lódodo, ó wà constant. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní àgbà tó lówó lọ, àgbà tó lówó. Ẹ̀wọ̀n ìgbà tí Jésù wà láyé àwọn èèyàn wọ̀nyí wọ́n gbàgbọ́ nú ẹ̀, wọ́n tẹ̀lé lẹ́yìn. Ọ̀dọ̀ ìgbà tí Jésù tún kú tán, wọ́n tó gbàgbọ́ nú Jésù tó ti kú yẹn pé àwọn ṣàtúnbá pàdé ní ìsà òkú. Ǹjẹ́ gbàgbọ́ tẹ̀lé ò ti sá lọ báyìí?
nítorí àwọn ìlàkọjá àkókò kò ní yẹ kó rí bẹ́ẹ̀ tí o bá nígbàgbọ́ ìgbàgbọ́ ó wà constant nǹkan gbogbo ìgbà ní. Now number 2, ṣé ní ohun àkọ́kọ́ tí a máa ń gbé jáde nípa ìgbàgbọ́ ni wípé ìgbàgbọ́ máa ń beautify Ọlọ́run ó dẹ̀ máa ń beautify àwa náà. Now nínú ìwé Hébérù, in the book of Hebrew chapter 11 verse 5 and 6, the Bible says faith. Here you have faith in God. Without faith, you cannot please God. You cannot be beautiful before God. You cannot be acceptable to God. And neither can you too show the beauty of God in your life if you don't have faith. Olùdé sọ fún ẹ pé àmì wọn yóò máa bá àwọn tó bá gbàgbọ́ lọ, àmì tó ń sọ ẹ wọ́n sọ nípa ipa àpá Jésù lua, the mark of the blood of Jesus, the beauty of redemption, the beauty of our faith. That is the blood. So ó ní àwọn tó bá gbàgbọ́ ní àmì wọn yóò máa bá àwọn tó bá gbàgbọ́ lọ. So ìgbàgbọ́ wa ó máa ń beautify wa, ó máa ń beautify Ọlọ́run nínú ayé wa. That's why pé Abraham nígbà tó gbàgbọ́ Bíbélì jẹ́ kó dímọ̀ fún wa wípé Ọlọ́run ó jẹ́rìí rẹ̀ pé nítòótọ́ ìdí yìí o ní ọ̀rẹ́ mi. So the beauty of God is coming your way in the mighty name of Jesus. Then another one tó wọ́n ní pé verse 3 verse 5 áńgẹ́lì náà sit down ó sì fún àwọn obìnrin náà pé ẹ má bẹ̀rù nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a ti kàn máa gbélébùú kò sí nìyí nítorí ó ti dìde gẹ́gẹ́ bí ó ti wí wá ẹ wò ó ibi tí Olúwa lùbúlẹ̀ sí. Can you see now? The angels at this time around were sent by God to help us out, to help the believers, to help Mary and other colleagues, to help the believers, to help the apostles. Issue yẹn kọjá òye wọn ṣe nígbà tá a bá lò gbàgbọ́. Faith is all about unseen things. Faith is all about challenges. Faith, when we exercise faith, you know, you are risking your life, but it is a positive risk of life. So nígbà tó ń ṣe ìyọ́ náà wọ́n understand pé òye tó ń ṣe iye méjì wọn dáadáa. Àwa ará áńgẹ́lì wa láti ràn wọ́n lọ́wọ́. Ní ọ̀sẹ̀ yìí, ìwọ tó gbàgbọ́ nínú Jésù Kristi Olúwa, áńgẹ́lì ìrànwọ́ yóò dìde fún ọ náà. Níbi tó ti ń gba Ọlọ́run gbọ́ yẹn, áńgẹ́lì ìrànwọ́ yóò dìde fún ọ náà. Lẹ́nu iṣẹ́ rẹ, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run lápapọ̀, gbogbo ìjọ Ọlọ́run pátá lákòókò áńgẹ́lì ìrànwọ́ yóò dìde fún wa. Ẹ̀rí ní àkókò Jóòbù, Ọlọ́run ràn lọ́wọ́. Lóòótọ́ ti gbàgbọ́ kó tó di pé ìjàmbá ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí ìjàmbá tó ṣẹlẹ̀, a tó ràn wọ́n láti gbàgbọ́. Ní àkókò Dáfídì, ẹ̀rí ó ti gba Ọlọ́run gbọ́ kó tó di wípé ìdojúkọ dé, ṣùgbọ́n kó tó nígbàgbọ́ nígbà tí ìdojúkọ dé. So which means pé a bá fẹ́ wo àkókò Jésù Kristi náà, ẹ̀rí nínú ìwé Matthew orí 26, Matthew 26 from verse 36, nígbà tí Jésù wà ní orí òkè Gẹ́sítímánì bí sọ fún wa wípé ó gbàdúrà nígbà tó tó àkókò láti parí iṣẹ́. Bíbélì wípé ó wí lọ́kàn rẹ̀ pé nítorí pé ó ń bẹ́ẹ̀ rárá jìjàkadì wípé Olúwa tó bá ṣe é ṣe ká yí aago ìkó lórí mi, ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mọ́ ó wípé kì í ṣe bí mo ti ń fẹ́ bí kò ṣe fẹ́ rẹ̀. Ẹrù ìgbé sọ fún wa pé nígbà tó travel, nígbà tó jagun tó ṣẹ́gun yẹn tán, àwọn áńgẹ́lì Ọlọ́run wa wá wọ́n ń ṣe ìránṣẹ́ fún un. That is the hour we are. Àsìkò tá a nílò àwọn áńgẹ́lì ìrànlọ́wọ́ nílé. As you exercise your faith, angels of help shall locate you in the mighty name of God. They come around to minister to us. Lásìkò àwọn onímọ̀ sọ fún ọ pé nǹkan tẹ́ ṣe nǹkan tẹ́ ṣe nǹkan báyìí gbọ́dọ̀ ṣe nǹkan báyìí gbọ́dọ̀ ṣe. So nítorí náà láàárọ̀ yìí bí gbogbo ẹ̀yin ènìyàn ti ń gbọ́rọ̀ Ọlọ́run níbikíbi tó bá wà lábẹ́ ọ̀run, mo pàṣẹ pé áńgẹ́lì olùrànlọ́wọ́ rẹ yóò dìde láti ràn lọ́wọ́. Bákan náà ni mo tún gbàdúrà fún ọ pé ní orúkọ Jésù Kristi tó wà láàyè, mo wí pé your faith shall beautify you and will beautify God in your life in the mighty name of Jesus. Father, we thank you for the privilege of knowing you, and we cannot at this point in time deny faith. Thank God that Apostle Paul said, if Jesus Christ did not resurrect, our faith is in vain. But thank God that you resurrected and you are alive to prove that you are alive for us. Father, I pray that you will help our faith and you will help Church of God. You will put us on fire for God. This hour, testimonies of your faithfulness shall continually be seen all around the world. And then the Antichrist and all the gods shall be silent once and for all. They have no influence now because the Holy Spirit is at work in us. Glory to Jesus. Thank you, Father. I plead the blood of Jesus.
And I decree for as many that have not known Jesus, this is your time to give your life to Jesus. And if you have been on faith, please keep on. Let the fire of faith keep on burning. And as Jesus Christ emerges very soon, you shall be raptured like the 5 wise virgins. This will be your take. This will be your portion. This is what I decree, and it shall be so. In Jesus' mighty name, we are praying. Amen. God bless you. See you next time. Bye-bye.